kámúrágbá káfitagbá ìwà là ń wá ìwà, kámúrágbá káfitagbà ìwà là ń wá ìwà, kámúrágbá káfitakúta ìwà là ń wá ìwà. Alára sórí wà fún mi. Yẹn ni pé ìpèdè tí a tún mú wá lọ́jọ́ tòní kò ju ọ̀rọ̀ nípa ìyàwó. Kí ni ohun tó bí ìyàwó gan ní ilẹ̀ Yorùbá tá a fi ń pariwo ìyàwó? Ní ayé àtijọ́, àwọn ọ̀kànlénírínwó irúnmọlẹ̀ tí a mọ̀ sí ìgbàmọlẹ̀, Ṣàngó, Ògún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ni wọ́n kóríjọpọ̀ tí wọ́n fẹ́ ìyàwó láyé ìgbà náà. Akáṣe àìpé ní ìyàwó, aya là ń pè ní ilẹ̀ Yorùbá. Aya ni àwọn Yorùbá ń pè ìyàwó, kì í ṣe ìyàwó. Nígbà náà lọ́hùn, ọmọ ọba Olúwo tó wà ní Ìwó Olódò ọba, ọmọbìnrin ó rẹwà púpọ̀. Béèyàn bá rí, èèyàn sì lè máa mú búrẹ́dì kó máa fi bà á jẹ lára níbi tí ó rẹwà dé. Gbogbo àwọn òòṣà yìí ni wọ́n fẹ́ fi ọmọọba Olúwo yìí ṣe aya. Ọ̀rúnmìlà bára Àgbọnmìrègún, atórí ẹni tí ò tún wọn ṣe, òpìtàn lẹ́fẹ̀ẹ́. Ó wù ó náà láti fẹ́ ọmọọba Olúwo yìí, ó sì ní kí wọ́n yẹ òun lọ́wọ́ kan ìbòwò, kínú ẹbọ kínú ètùtù tóun fi lè rí ọmọ yìí fẹ́. Wọ́n ní kò sóhun ẹbọ kò sì sóhun ètùtù bí kò ṣe pé kí Ọ̀rúnmìlà kó ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. Gbogbo nǹkan tójú rẹ̀ bá ti rí lọ́hùn kó faramọ́, kó má sọ̀rọ̀ o. Ìyẹn ni Ifá tó jáde sí i. Ògún lọ nígbà tí ọmọọba Olúwo yóò fi ṣe ṣókí fún un lẹ́ẹ̀mejì, kí á ló padà sílé tó rùn rò bóyá òun lè fẹ́ ẹni yìí o. Ṣàngó lọ, ẹ̀tẹ́ Ṣàngó bá bọ̀. Ṣàpọ̀nná lọ, ọ̀ràn ló fi rí bọ̀. Nígbà tí Ọ̀rúnmìlà ó lọ, Ọ̀rúnmìlà débẹ̀ lọ́jọ́ kìíní. Ọmọọba Olúwo ò tiẹ̀ ṣe bí ẹni pé òun mọ ẹnì kankan tí ń jẹ́ ajá tí ń jẹ́ Ọ̀rúnmìlà. Ṣe ló ń wò ó, wọn ò fún ní ibi tí ó jókòó sí. Ẹnu ọ̀nà ni Ọ̀rúnmìlà jókòó sí nílẹ̀ pẹ̀pẹ̀ tó gbé ọpọ́n Ifá rẹ̀ sílẹ̀ lẹ́ àti ọ̀pẹ̀lẹ̀ tó sì ń wò. Wọn ò fún lóúnjẹ, wọn ò fún lómi. Lọ́jọ́ kìíní, lọ́jọ́ kejì, lọ́jọ́ kẹta. Nígbà tí Ọ̀rúnmìlà ó kọjá ààyè rẹ̀ tó tún pe ọmọọba Olúwo pé òun fẹ́ rí, ìfọ́tí ni ọmọọba Olúwo fi pàdé Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà sì di ibẹ̀ mú, kò sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kò gbìn, nítorí Ifá tí wọ́n ti sọ fún un pé òun ní ohun ẹbọ, òun sì ní ohun ètùtù rẹ̀ pé kó má sọ̀rọ̀ o. Báyìí l'Ọ̀rúnmìlà ṣe ń wò. Nígbà tí ó yá tó di ọjọ́ kẹfà, ọmọọba Olúwo bọ́ sí ọ̀dọ̀ Ọ̀rúnmìlà. Ó sà ń fin níràn láti jẹ́ pé kí Ọ̀rúnmìlà bínú bó ṣe ń ṣe fún àwọn òòṣà tó kù. Ó gbé ọpọ́n Ifá Ọ̀rúnmìlà, ó sì ó fi dáná oúnjẹ débi pé Ọ̀rúnmìlà ò tún jẹ nínú oúnjẹ náà. Ohun tí ó ń dowó fún Ọ̀rúnmìlà t'Ọ̀rúnmìlà fi ń ṣiṣẹ́ ajé ni ọpọ́n yìí tí ọmọọba Olúwo sì fọ́ tó fi dáná oúnjẹ. Ó dùn Ọ̀rúnmìlà, ojú rẹ̀ pọ́n kókókó bí kò sọ̀rọ̀. Ó tún rántí ọ̀rọ̀ àgbà, ó dákẹ́, kò sọ̀rọ̀. Nígbà tí ó di ọjọ́ kẹfà yìí lọ́mọọba Olúwo wọlé tọ̀ bàbá rẹ̀ lọ. Ó sì sọ fún bàbá rẹ̀ pé, bàá mi, ó jọ ń pé ọmọkùnrin tí ó wà ń ta ni ó fẹ́ mi o, torí sùúrù rẹ̀ ti pọ̀ jù, kò sọ̀rọ̀. Gbogbo ohun tí mo ṣe fún bàbá rẹ̀ ń jẹ́ àwò títí dọ̀la. Nígbà tó di ọjọ́ keje, wọ́n ní kí Ọ̀rúnmìlà kí ó wá inú ilé. Ó dọ̀bálẹ̀, ó kí kábíyèsí. Kábíyèsí ní, gbogbo nǹkan tọ́mọ mi ń ṣe fún ọ yìí kì í ṣe pé wà rẹ̀ ni o, àmọ́ a kàn fẹ́ fi mọ ẹni tí ó tó gbangba sùn lọ́yẹ́ tó lè tọ́jú rẹ̀ dáadáa nígbà tí obìnrin bá gbéṣe rẹ̀ dé. Báyìí ni Ọ̀rúnmìlà ló dúpẹ́ lọ́wọ́ ọba Olúwo tán sì fún ní ìwà tó jẹ́ ọmọọba Olúwo pé kó máa mú un lọlé kó lọ fi ṣe aya. Nígbà tí Ọ̀rúnmìlà ń bọ̀ lójú ọ̀nà, nígbà tó lọ kò mú nǹkan kan dání. Nígbà tó wá ń bọ̀ tó wá fa obìnrin kan dání, gbogbo àwọn èèyàn ń béèrè lọ́wọ́ rẹ̀, Ọ̀rúnmìlà, ó ló ti rí ọmọbìnrin tó mú dání? Ó ní ṣẹlẹ̀, Ìyàwó mọ̀ nìyí. Èwo jẹ́ fi mí lẹ̀. Nígbà tí Ọ̀rúnmìlà tún dé ìlú rẹ̀ gangan, táwọn èèyàn bi léèrè pé, Ọ̀rúnmìlà bó ló ti rí ẹni tó mú dání? Ní Ìyàwó nìyí, ìyà tí mo jẹ ní ìlú Ìwó. Ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í ṣe àgékúrú rẹ̀ díẹ̀díẹ̀. Ìyà tí mo jẹ nílùú Ìwó, ìyàwó ló di ohun tí gbogbo èèyàn ń pe ọmọbìnrin ní ìyàwó títí di ọjọ́ òní. Pàápàá jùlọ nígbà tí a bá ń sinmọ fún ọkọ, aya ni àwọn Yorùbá ń wí kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní gbé ohun tó jẹ́ ìyàwó wọlé. Mo sọ tèyí mo dúró, mi ò sọ dànù mọ́ gbọ́ dànù. Jagunmólú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀ Ọlọ́run ló dé. Ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí sí wa o. Ó dìgbà kan náà.